bó ṣe wà yẹn oògùn aràn ni téèyàn bá mú àbí bẹ́ẹ̀ kọ́ wà bá téèyàn bá ẹ bá ń gbé apẹ̀rẹ̀ yẹn sókè kí n fi wo ó máa ń jẹ́ kí ara irú ní ìsìn àwọn ọmọ tó bá ẹ̀ṣẹ̀ bí yẹn tí bí àléfọ́ kí ara wọn kó lè dán eléyìí ò ń ṣàdí àgbọn àdí àgbọn ni rírara wọ́n fele náà rárá àmọ́ eléyìí náà wọ́n máa ń lò fún oògùn aràn inú wọ́n kì í lo oògùn àdí àgbọn fóògùn kankan lẹ́yìn ìpara àdí ẹ̀yàn ok eléyìí ni bí èkùrọ́ tẹ́ ẹ ti lọ̀ àbí tẹ́ ẹ ti gún n tó jáde bí ìgbà téèyàn bá ní èrí ògì bí òrí ok abáwá ti rè tó ó máa ń dì bí òrí a máa ń gé bí òrí. bẹ́ẹ̀ ni àdíyàn kórìsì náà máa tó lọ́ba eléyìí ó yẹ kẹ́lẹ́ eléyìí náà lọ́yọ̀ọ́ náà ó máa wà wọ́n máa ń gé àwọn lè má mọ onígígé yẹn lẹ́yìn gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ eléyìí nìkan náà mọ̀ àwọn ò mọ onígígé orí òrí yẹn ní ìrírí gan. ọlọ́pàá tó ní kẹ́tún wá mo lè ní lọ́wọ́ ńlá. ẹ ṣe gan ma kí lorúkọ yín ma. ìyá rántí àbúrò mi kẹ́kẹ́ ní sọ. alórúkọ ẹ. Ọlárínkẹ́ Àjàní. Ọlárínkẹ́ Àjàní iṣẹ́ tẹ́yìn dẹ̀ ń ṣe ni iṣẹ́ tẹ́yìn tẹ́ ń ṣe ẹ kú iṣẹ́ mà. gígé onígígé yẹn níjọ́ òun a máa fi mú aṣọ sínú yóò wá yọ. wọ́n fi mú ẹ̀kọ́ kú. gbogbo lè ṣe ni kì í ṣe pé. olóò sì gbọ́ tẹ̀ máa tó wá. méjì náà la máa ń wá fúnṣẹ́ yìí náà alákọ̀ọ́kọ́ èmi á gba ọ̀rọ̀ yín sílẹ̀ ẹlẹ́ẹ̀kejì àwa gbé kámẹ́rà wa bá ṣe máa ṣe náà. ẹ mú wá fún wa náà kẹ́fì rẹ lọ́wọ́. látọ̀yọ́ ẹni Kwara ẹni tí ẹni Kwara ẹni fún wa lọ́wọ́ ẹ̀ ń fún yín lọ́wọ́. àbí o báwo ni ẹ ṣe wá ń ṣe eléyìí. èwo ń bẹ. náà ṣe àgbáyé ayin á ní ayin á ṣe rí bó ṣe wà á ò kàn ń gun náà ni tabago gígùn náà lélẹ̀. tabago tábà yẹn ọwà tabago lọ́tà ọ̀sẹ̀ wa tún sí tábà wá sí yóò wá yí. lẹ́yìn lílọ̀ wọ́n á sè é. tí wọ́n bá sè é tán. ká tó ṣe màá pò gẹ́gẹ́ bí ògì òrí ẹ̀mọ̀rí wọ́n ṣe ń pò ní màá pò. Aláàjì Nuru ẹ̀yin náà làwọn bọ̀ ẹ máa so. tó bá yọ lórí ẹ̀. má fi lè dán ọmọ lọ mọ́ àwọn lọ mọ́. a ń béèrè kan ní àmọ́ lọ́dọ̀ bàbá máa ti lọ. àníyàn bí mo wà lọ́wọ́ dọ̀ àwọn tá a fi pè ọ́.